ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Ijó ọba ló ń jó. Pẹ́pẹ́yẹ ló níjó. Ìyá ló nílùú. Pẹ́pẹ́yẹ ló níjó. Pẹ́pẹ́yẹ ló níjó. Mi ò gbogbo àwọn òwe ńláńlá yẹn mi ò. Èkó lèmi ti skul mi ò skul ní ilẹ̀ Yorùbá. Pẹ́pẹ́yẹ ló níjó. Pẹ́pẹ́yẹ ló níjó. Ó ní kankan ló mọ̀ ju ẹdìyẹ náà ń jó. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Ó lọ fún dancing competition. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Wọ́n lọ́nà ń bẹ níbì kan. Wọ́n lọ́nà ń bẹ níbì kan. Ọ̀nà ń bẹ èmi kò mọ̀ tọ́nà ń bẹ níbì kan. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Èèyàn ló ní. Èèyàn ló ní ìlú. Ẹ bá wa parí òwe yìí. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Mi tẹ̀lé tẹ́lẹ̀ tẹ́. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Èèyàn náà nẹ́sẹ̀ ló lè fi jó. Pẹ́pẹ́yẹ ló níjó. Èmi ò mọ pẹ́pẹ́yẹ ló ní jó. Pẹ́pẹ́yẹ rẹ̀ kankan ló ń jó, gbogbo nǹkan náà ló ń jó, igi oko náà ń jó. Pẹ́pẹ́yẹ ló níjó. Kó máa jó lọ. Pẹ́pẹ́yẹ ló níjó. Àìmọ̀ jókòó sọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Àìsí bí ó ṣe táwọn kéékèèké lè fi bẹ̀rẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí múlá èmi ò mọ owó tẹ́ ìpa yìí o. Stop it. Pẹ́pẹ́yẹ ló níjó. Òru bá ń tutù. Ọ̀dà ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Pẹ́pẹ́yẹ ló níjó. Ó play gbẹ̀du. Bóyá play hip hop. Oh my God! Wow! Ó lágbára púpọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ẹ ti wo ohun táwọn èèyàn kan sọ nígboro. Ẹ̀rín àrín tàkìtì àbí? Okay. Kí ni ìparí òwe yìí? Pẹ́pẹ́yẹ ló níjó. Kí n tó sọ parí ẹ̀ fún yín, ẹ jọ̀wọ́ ẹ bá subscribe sí Bembeyeke comedy ní YouTube yẹn gangan. YouTube ní kẹ́ lọ. Ẹ tẹ Bembeyeke comedy. BEMBEYEKE. Bembeyeke comedy ní YouTube. Ẹ rántí tẹ notification bell yẹn. Option all kẹ́dẹ̀ share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ dẹ̀ jẹ́ ká tún jọ pàdé ní comment section. Pẹ́pẹ́yẹ ló níjó. Ìyànjú ladìyẹ ń gbà. Pẹ́pẹ́yẹ ló níjó. Ìyànjú ladìyẹ ń gbà. Ìyẹn ni wípé wọ́n máa ń pọ̀ òwe yẹn fún ẹni tó fẹ́ máa forí wórí tàbí fi ara wé ẹlòmíì. Oníkálukú ló ní uniqueness tiẹ̀ àti bọ́lọ̀ ń ṣe dá. Ohun tó unique láyé ẹnìkan tó ṣàrà láyé ẹnìkan ẹlòmíì wá fẹ́ fara wé kò lè dàbí ẹ̀ láíláí. Wọ́n ní Gbénga Adébóyè kọrin kan. Ó ní èèyàn ò lè dàbí Sànní. Ó ní tí èèyàn bá gbìyànjú àti dàbí Sànní kò lè rí bí Sànní, kò dẹ̀ lè dà bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan èèyàn ò lè dàbí èmi nítorí pé oníkálukú ló ní tiẹ̀. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wa. Pẹ́pẹ́yẹ ló níjó. Ìyànjú ladìyẹ ń gbà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí lọ́dọ̀ àwọn ẹlòmíì. Ẹ bá wa pín fún wọn. Ẹ wá jẹ́ kí n sáré ju kinní kan sílẹ̀. Àwọn míì máa ń sọ báyìí pé pẹ́pẹ́yẹ ló níjó. Ìyànjú ladìyẹ ń gbà. Irọ́ ni pẹpẹ ń pa. Àjà ló lẹ́rù. Àwọn nǹkan yẹn ó ń ṣàfihàn ohun tó túmọ̀ sí wípé a ò gbọ́dọ̀ fara wéra. Oníkálukú ló ní tiẹ̀. Tèmi tí ń tòótọ́. Ẹ subscribe sí. Ẹ pàdé mi ní comment section yẹn kẹ́dẹ̀ share fáwọn ẹlòmíì. Lóní Bembeyeke.